Amen. Oloko Jesu. Ni Oloko Jesu. Ni agbara nla Jesu. Olorun ano, Olorun mi. Olorun ojo gugu. Olorun ta gbekele. Olorun ta ni. Olorun ti o fi wale. Olorun ti o ko wari. Olorun ti o duju ti wa. Olorun oba wa. Alagbara lori aye wa. Alagbara lori ile wa. Alagbara lori irin ajo wa. Olorun emi mimo. Loruko Jesu egba ope wa. Loruko Jesu egba yin wa. Eyin ni Olorun e o sipo pada. Lori aye wa e o sipo pada. Lori ile wa e o sipo pada. Lori irin ajo wa e o sipo pada. E si je Olorun sibe sibe. E si je Olorun titi aye. E si je Olorun nibi gbogbo. Ah, o ma se o. Olorun ta nsin ti ki se Olorun oku. Olorun ododo. Olorun alagbara. Olorun ife. Olorun anu. Oba to n toju wa. Oba ti o fi wale. Olorun ti o ko wa. Oba ti o idale majemu. O dale oro re nu aye wa. Oba to n boju to wa. Alaanu aye wa. O se o. Olorun to n da so n gbogbo ta n se. Olorun ti o da wa da. Ko da wa da aye wa. Ko da wa da irin ajo wa. O ma se. Loruko Jesu e gba ope wa. Oruko Jesu e gba iyin wa. A dupe iyanu yin ta ri. A ri lori ile wa. A ri lori ebi. A ri lori irin ajo. Iyanu yin o fi wale ri. Iyanu yin tele wa. A ri iyanu yin lori gogo. Lori ebi lori ara wa. Iyanu eyin Olorun o ko wa. Iyanu yin o sa fun wa. O ma se Olorun iyanu. O se anowo iyanu re. Arowo anu re. Arowo ife re. Arowo ibukun re. Loruko Jesu e gba ope wa. Oruko Jesu e gba iyin wa. Bi o ba si re bo la o ba wa. Bi o ba si re aye wo la o ba mo gbe. Ota iba mo na wa legba. Okoko ba mo na wa legba. Aye o ba fi wa se je. Ota o ba fi wa se je. Okokun ba fi wa se je. Ota adile ba ti poju wa de. Okoko adile ba ti te wa mole. Wo la mo ni o. Iwo la gbekele. Iwo lo n gba ogun wa ja. Iwo lo n gba ya wa je. Olorun emi mimo o se. Loruko Jesu e gba ope wa. Ni oruko Jesu e gba yin. Titi aye la o mo yan. Titi la o mo gbe oga. Fun rere gbogbo to se. Fei to n se. Fei to tun mo se. Loruko Jesu gba ope wa. Oruko Jesu e gba iyin wa. Emi mo gba ope. Emi mo gba iyin. Emi mo gba ope. Emi mo gba iyin. Titi la o mo gbe oga. Titi la o mo yo. Iyin re o ni tan lenu wa. O mo se oba ti o je ki iyin re tan lenu wa. O ati mo ke o ya yo gba lenu wa. O ma se o. Olorun aye ra yo se. Olorun adagba mo dogbo se. Adagba mo paro yo se. Mimo ode orun o se. Alaabo lori wo se. Oluwa gbọ́ ọpẹ́ wa. A dúpẹ́ ààbò rẹ lórí wa. Lórí ilé wa. Wọ́n tó ń pa wá lálàáfíà. Nítorí pa wá kàn sinmi ilé ọ lásán. A gbẹ́kẹ̀lé ó sì ń dáàbò bò wá. A gbẹ́kẹ̀lé ó sì ń pa wá mọ́.
o si n sakoso aye wa o n gba sakoso ile wa o so gba yi wa ka o je koko aye o wole wa o je mo tekun aye o gbe wa paje oluwa gba ope wa oluwa gba yin olorun e gbo pe olorun e gba ofa aye o ba wa o ma se gbogbo aran si buburu ota se bu olu da pada o ba o segun aran si o segun asasi o segun ipe o segun idi olorun wa gba opo e wa olorun wa gba yin emi mo gbo opo emi mo gba yin emi mo gbo opo emi mo gba yin emi mo gbo opo emi mo gba yin aga bi to ta to le o kana jo oju aga bi ota o je ka yo joko bi ti wa ikini ibanu je ojo je ti wa aga ekun o ja yo gbe ti wa gbogbo aga ekun won e ga o se won aga ikini buburu won lo ti juna si o faye gba ota lati pa wa lekun o je kan mo fowo nu ile wa Olorun wa o ya gbo pe wa. Amen. Yes, gba yin wa. Amen. Emi mo gbo pa. Oludande gba yin. Gbogbo ese wa, Oluwa dariji. Alaanu ni Oluwa dariji. Olore ofe ni dariji. Olora lati binu dariji. Opo faanu dariji. Wo lo le gba wa dariji. Wo le wa lowo ese dariji. Wọ́n ló lè wẹ̀sẹ̀ kó sọ ayé wa dáríjì wọ́n ló lè tọ́jú wa dáríjì gbogbo ẹ̀ṣẹ̀ tí ò ní já jadùn rẹ dáríjì gbogbo ẹ̀ṣẹ̀ tí ò ní já rọ́wọ́ rẹ dáríjì gbogbo ẹ̀ṣẹ̀ tí ò ní já yewó ṣèṣu dáríjì gbogbo ẹ̀ṣẹ̀ tí ò ní já yewó ṣèṣu dáríjì gbogbo ẹ̀ṣẹ̀ tí ò ní já dẹni ìbùkún dáríjì lẹ́mí àti lára dáríjì wa ó yá dáríjì olúwa dáríjì. Emi mo dariji oluwara dariji ese to le din wa ku ninu emo ti o ni ja bo odogba nu emo ti o ni je ka se dede nu emo ese loruko Jesu oluwa dariji olorun emi mo sokalewa ninu agbara sokalewa ninu ipa re sokalewa ninu isegun re sokalewa o sokale wa gbe wa wo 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 lu alagbara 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 gbe wa wo agbara gbe wo wa oluwa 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 gbe wa wo Jesu gbagbara wo wa emi mo gbagbara wo wa kilekun anu o si loni Monday oni Monday kilekun anu o si loni Monday kilekun anu o si fun loni Monday kilekun anu o si fun ọkùnrin ilẹ̀kùn anú yóò ṣe fún obìnrin ilẹ̀kùn anú yóò ṣe fún arákùnrin ilẹ̀kùn anú yóò ṣe fún arábìnrin ilẹ̀kùn anú yóò ṣe fún aráalé ilẹ̀kùn anú yóò ṣe fún àlejò ilẹ̀kùn anú yóò ṣe fún olúwa máa ń ṣílẹ̀kùn anú lónìí ọjọ́ tuntun ìgbà tuntun ọjọ́ Monday tuntun ṣílẹ̀kùn anú ohun tá a nílò fún ìrìn àjò ọ̀sẹ̀ ní àánú ṣílẹ̀kùn àánú ohun tá a nílò lọ́sẹ̀ ní àánú ṣílẹ̀kùn àánú gbogbo ọkàn tó wà náà péjọpọ̀ kọ́lọ́run ó ṣílẹ̀kùn àánú fún yín gbogbo ọkùnrin obìnrin onílé àlejò tó wà náà péjọpọ̀ ọlọ́run ṣílẹ̀kùn àánú Jésù Nazareth ṣílẹ̀kùn àánú nínú agbára rẹ̀ ṣílẹ̀kùn àánú nínú orí ọ̀fẹ́ rẹ̀ ṣílẹ̀kùn àánú òní ní orúkẹtàlẹ́ ní ogójì
silekun anu kaye wo ba gba anu olorun ki le wo ba gba anu olorun ki tesuaju ba le de baba o oluwa na wo anu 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 saye wa na wo anu sile wa na wo anu sirin ajo wa na wo anu ora anu gba lona ose tutun ora anu gba sile tile ora anu gba tomo daya ora anu gba sokotoko ora anu gba anu olorun ori gba lo se ora anu gba ni gogo to ba lo to rin si lo se ora anu gba o ya lo ra anu gba lo ra anu gba lo ra anu gba ora anu gba lo ra anu gba ora anu gba lo ra anu gba o ma ra anu gba lo ra anu gba ire nla ose yi kọlọhun wo fi fun e ayo ose kọlọhun wo fi fun e ibukun ose kọlọhun wo fi fun e oriire ose kọlọhun wo fi fun e ati wa ati le re lose ọlọhun wo ya yin lenu adupe pe o ti gbo ogun foruko re adupe pe o ti da ogun foruko re ohun to ma gbe gba ope le lori na ose ọlọhun yo se fun e ohun temi ati yo gbe gba ope ni ose ọlọhun yo fi fun e ohun ta o gbe gba ope fun ose ọlọhun wo fi fun wa iwe ofo re ọlọhun faya iwe idamu ati ijagunle ọlọhun faya o ri anu nla o tesiwaju o se rere o ra anu gba o ra anu gba o ma ra anu gba o ra anu gba lọwọ ọlọrun atẹyan o ra anu gba iwo to ba de o ra anu gba se ko je ose yin ko je ose ogo ko je ose tesiwaju ose orire to ti reti ti gba ni ose o je o o rorire gba anu o ri gba lọna gbogbo o ra anu gba lọna gbogbo o ra anu gba o ra anu gba o ra anu gba o ra anu gba o ma ra anu gba adupe gbogbo ogun foruko re oju ita ladu oju oni ti o oni gbere tiju oni wakisa oni mokoro oni sise oni sije adupe gbogbo ogun foruko re yesu oluwa wa amen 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 loruko jesu haleluya meta si oluwa oya o hallelujah hallelujah hallelujah.